Ìṣe àwọn Àpọ́stólì orí 4. Bí wọ́n sì ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, àwọn àlùfáà àti olórí ẹ̀ṣọ́ tẹ́ḿpìlì àti àwọn Sadusí dìde sí wọn. Inú bí wọn nítorí tí wọ́n ń kọ́ àwọn ènìyàn, wọ́n sì ń wàásù àjíǹde kúrò nínú òkú nínú Jésù. Wọ́n sì nawọ́ mú wọn, wọ́n sì há wọn mọ́ ilé túbú títí ó fi di ijọ́ kejì, nítorí tí alẹ́ lẹ́ tán. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà gbàgbọ́, iye àwọn ọkùnrin náà sì tó 70. Ó sì ṣe níjọ́ kejì, àwọn olórí wọn àti àwọn alàgbà àti àwọn akọ̀wé péjọ sí Jerúsálẹ́mù, àti Anna olórí àlùfáà, àti Káyáfà, àti Jòhánù, àti Alẹ́kisándùrù, àti iye àwọn tí í ṣe ìbátan olórí àlùfáà. Nígbà tí wọ́n sì mú wọn dúró ní àárín, wọ́n béèrè pé agbára tàbí orúkọ wo ni ẹ̀yin fi ṣe èyí. Nígbà náà ni Pétérù kún fún ẹ̀mí mímọ́, ó sì wí fún wọn pé, ẹ̀yin olórí àwọn ènìyàn àti ẹ̀yin àgbààgbà, bí ó bá ṣe pé à ń wádìí wa lónìí ní ti iṣẹ́ rere tí a ṣe lára abirùn náà, bí a ti ṣe mú ọkùnrin yìí lára dá, kí èyí kí ó yé gbogbo yín àti gbogbo ènìyàn Ísírẹ́lì pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì tí ẹ̀yin kàn mọ́ àgbélébù, tí Ọlọ́run gbé dìde kúrò nínú òkú, nípa rẹ̀ ni ọkùnrin yìí fi dúró níwájú yín ní dídá ara ṣáṣá. Èyí ni òkúta tí a ti ọwọ́ ẹ̀yin ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, tí ó di pàtàkì igun lé. Kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a fi lè gbà wá là. Nígbà tí wọ́n sì kíyèsí ìgboyà Pétérù òun Jòhánù, tí wọ́n sì mọ̀ pé aláìlẹ́kọ̀ọ́ àti òpè ènìyàn ni wọ́n, ẹnu yà wọ́n, wọ́n sì wòye, wọ́n wí pé àwọn a máa ti bá Jésù gbé. Nígbà tí wọ́n sì ń wo ọkùnrin náà tí a mú láradá, bí tí ó bá wọn dúró, wọn kò sì rí nǹkan wí sí i. Ṣùgbọ́n wọ́n sì pàṣẹ pé kí wọ́n jáde kúrò ní ìgbìmọ̀. Wọ́n bá ara wọn gbèrò wípé kí ni a ó ṣe tí àwọn ọkùnrin wọ̀nyí ti pé iṣẹ́ àmì tí ó dájú tí ọwọ́ wọn ṣẹ̀ ó hàn gbangba fún gbogbo àwọn tí ń gbé Jerúsálẹ́mù, àwa kò sì lè ṣẹ̀ ẹ́. Ṣùgbọ́n kí ó má bàa tàn kálẹ̀ síwájú wọn láàrin àwọn ènìyàn, ẹ jẹ́ kí a kìlọ̀ fún wọn pé láti ìsinsìnyí lọ kí wọn kí ó má ṣe fi orúkọ yìí sọ̀rọ̀ fún ẹnikẹ́ni mọ́. Nígbà tí wọ́n sì pè wọ́n, wọ́n pàṣẹ fún wọn kí wọn kí ó má ṣe sọ̀rọ̀ rárá, bẹ́ẹ̀ ni kí wọn kí ó má ṣe kọ́ni ní orúkọ Jésù mọ́. Ṣùgbọ́n Pétérù òun Jòhánù dáhùn, wọ́n wí fún wọn pé bí ó bá tọ́ ní ojú Ọlọ́run láti gbọ́ ti yín ju ti Ọlọ́run lọ, ẹ gbà á rò. Àwa kò ṣáà lè ṣàìmá sọ ohun tí àwa ti rí tí a sì gbọ́. Nígbà tí wọ́n sì kìlọ̀ fún wọn, wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Nígbà tí wọn kò sì rí nǹkan tí wọn ìbá fi jẹ wọ́n níyà nítorí àwọn ènìyàn, nítorí gbogbo wọn ní yìn Ọlọ́run lógo fún ohun tí a ṣe. Nítorí ọkùnrin náà ju ẹni 40 ọdún lọ lára ẹni tí iṣẹ́ àmì dídá ara yìí ti ṣẹ̀. Nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n fi ọ̀kọ̀ọ̀kan gbé ohùn sókè. Wọ́n gbé ohùn wọn sókè sí Ọlọ́run, wọ́n sì wí pé, Olúwa, ìwọ tí ó dá ọ̀run ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ìwọ nípa ẹ̀mí mímọ́ tí ó ti ẹnu Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ wí pé, èéṣe
tí àwọn kèfèrí fi ń bínú, tí àwọn ènìyàn ń gbèrò ohun asán. Àwọn ọba ayé dìde àti àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa àti sí Kristi rẹ̀. Nítòótọ́ ṣáà ni sí Jésù ọmọ mímọ́ rẹ, ẹni tí ìwọ fi òróró yàn, àti Hẹ́rọ́dù àti Pọ́ńtù Pílátù pẹ̀lú àwọn kèfèrí àti àwọn ènìyàn Ísírẹ́lì péjọpọ̀ sí láti ṣe ohunkóhun tí ọwọ́ rẹ àti ìmọ̀ rẹ ti pinnu ṣáájú pé yóò ṣẹ. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ ọ̀rọ̀ rẹ. Kí ìwọ kí o sì fi nínà ọwọ́ ṣe dídá ara, àti kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó máa ṣẹ ní orúkọ Jésù ọmọ mímọ́ rẹ. Nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọ sí mì tìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ àwọn tí ó gbàgbọ́ sì wà ní ọkàn kan àti inú kan, kò sì sí ẹnìkan tí ó pé ohun kan nínú ohun ìní rẹ̀ ní ti ara rẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ní gbogbo nǹkan ṣọ̀kan. Agbára ńlá ni àwọn àpọ́sítélì sì fi ń jẹ́rìí àjíǹde Jésù Olúwa. Oore-ọ̀fẹ́ púpọ̀ sì wà lórí gbogbo wọn. Nítorí kò sí ẹnìkan nínú wọn tí ó ṣe aláìní, nítorí iye àwọn tí ó ní ilẹ̀ tàbí ilé tà wọ́n sì mú owó ohun tí wọ́n tà wá, wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sítélì, wọ́n sì pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní sí. Àti Jósẹ́fù, tí a ti ọwọ́ àwọn àpọ́sítélì sọ àpèlé rẹ̀ ní Bánábà, ìtumọ̀ èyí tí jẹ́ ọmọ ìtùnú, ẹ̀yà Léfì àti ará Kípùrù. Ó ní ilẹ̀ kan, ó tà á, ó mú owó rẹ̀ wá, ó sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sítélì.